àmọ́ kò dùn Abu Bakr àti Umar tó bẹ́ẹ̀ tó páwọn ó sì jẹ khilafa là ń wá káàkiri. Ẹni yìí wá fi kún wọ́n sọ fún mi ní mi ò gbọ́bọ̀ wọn pé wọ́n lọ pé gẹ́gẹ́ bó ṣe pé nígbà tí ẹni tó jẹ́ bàbá tèmi náà kú bó ṣe dùn mí máa tẹ́sọ̀fẹ́ nìyẹn ẹ̀sọ̀fẹ́ nìyẹn pé nígbà tí bàbá rẹ̀ ṣaláìsí tó dùn ọ̀yàn ẹni tó jẹ́ màmá fún wọ tó jẹ́ ìyàwó bàbá rẹ̀ kó dùn tó bá ló dùn a ní má gbà pé Aisha ìyàwó ànábì ni ọmọ Abu Bakr so a ní nìkan lànábì kú fún tàbí Ali nìkan lànábì kú fún ọwọ́ Aisha lànábì dákẹ́ sí o Ali ò sí ń bẹ̀rù then ọmọ Abu Bakr ni Aisha ọmọ Umaru ni Hafsa family Umaru ni Ummu Salama Zainabi Dujashina jẹ́ family Ànábì tó bá wọn àṣẹ ó sì wónú pé nígbà tí Ànábì kú kò dùn Abu Bakr àti ó dùn débi pé nígbà tó dé padà tó sójú Ànábì ó ń sunkún so ìtẹ́ ń wí ni pé okun ẹ̀kọ́ àbòsí ló tún fún àbí 1 then 2 ó ní wípé gbogbo ilẹ̀ mọ̀ pé nígbà tí Ànábì sọ̀sọ́lá ń kú kó tó di pé wọ́n sí Ànábì ó tó jọ mélòó tó mẹ́ta now Ali àti Abbas àti Kusam àwọn ni wọ́n wà in charge àti wẹ̀ Ànábì àti fàṣọ sílá gẹ́gbó ṣe pé ẹnì kọ̀ọ̀kan wa náà béèyàn bá kú fún wa àwọn fámílì rẹ̀ náà ló wà in charge àbí ẹwẹ́ ẹnì kọ̀ọ̀kan wa náà tẹ́yìn bá kú fún wa àwọn fámílì wà in charge but kí ló ṣẹlẹ̀ gbogbo náà lámà bálẹ̀ ìṣẹ́sọ́lá ṣe ṣaláìsí Abu Bakr gbọ́ sí nlé síláràǹtì ẹ̀yìn ṣe bí pí bá nẹ́bí ṣe kú bára báyìí nísìn Abu Bakr ló ṣe jàkàlíbà ní ṣe Abu Bakr síláràǹtì because ó wá láàárọ̀ ọjọ́ tánà bí ó àbí a day before ó rí pánà ìṣẹ́sọ́lá ara náà bí ìyá ó wá lọ Abu Bakr ní ilé kan ní outskirts Madina wọ́n kò bẹ̀ ní Sunnah ibẹ̀ ló lọ gbàtánà bí kú kò sí lára gbà tó dé padà ibi tẹ́ẹ̀tì mà wípé irọ́ làwọn ẹni yìí ń pa gbogbo wa la mọ̀ gbàtánà bí kú ta ló ṣe khutubà pánà bí ti kú pé ìgbọ́dọ̀ gbọ́ pẹ́ nìkan sọ pé Ànábì kú ṣé irú ẹni ìyẹn ló fojú sí kìláfà ẹni tí ò fẹ́ kánàbì gan kú tó dààmú rẹ̀ dé kó sọ pé ìgbọ́dọ̀ gbọ́ Ànábì ò kú ó lọ bọ́lọ̀ bá Ànábì Mùsá náà lọ bọ́lọ̀ ní ṣé irú ẹni ìyẹn ni yóò sọ pé ikú Ànábì odò ó dùn débi kọ́nà kò fẹ́ kánàbì kú tí ó pé pàtàkì bá pìí ló sọ pé ààrùn ó ti kú gbogbo aláṣì mọ̀ntánì tàbí sọ pé tọ́ alā man kāna ya'budu Muhammadan fa inna Muhammadan qad māt gbogbo ẹni tí bá ń sin Ànábì ti kú man kāna ya'budu Allah ẹni tó pọ́lọ̀ ọba ní bá ń sin fa inna Allāha hayyun lā yamūt àbí bó ṣe sọ àbí tọ́ now kí ló wá ṣẹlẹ̀ àwọn Ansar làwọn kójọ làwọn fẹ́ yẹn nìkan nú wọn ní khalifa Umaru fẹ́ rescue situation àfi tẹ́ bá lè rẹ́rì rẹ̀ lókù pé Abu Bakr fúnra rẹ̀ ló kọ́kọ́ sọ pé yá ẹ̀yìn mi ní khalifa àwọn Ansar wọ́n ti fẹ́ yẹn nìkan nú wọn ní khalifa ìdáwọn náà sí wò ní pé a ti bá wà lágbà náà bí lálejò tó bá lá nílùú àbá nígbìyàn kan Umaru ló sọ fún Abu Bakr no ó gbọ́dọ̀ jẹ́ kán ṣe òtán bá sí wà ló ṣẹlẹ̀ Umar ló wá má Abu Bakr lọ́wọ́ Abu Ubaida gbogbo wọn wọ́n fi lọ tó padà fi jẹ́ àsìkò ṣe já sí ẹ̀yìn ṣe bí pípọ́ yá bá nàbí ṣe kú tán báyìí wọ́n dẹ̀ ṣe bẹ́yà fún Abu Bakr tó question wá ní ẹ béèrè pé kí ló tẹ́yàn fẹ́ máa sunkún ju bìrìtì lọ kú lé tó fẹ́ máa dárò ju ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí lọ ẹ béèrè pé Ali tẹ́lẹ̀ fẹ́ dárò rẹ̀ yìí radiyallahu anhu before kánàbí tó kú ṣe bí Ali àti Abbas lọ bá Nabi sallallahu alaihi wasallam pé ẹjá lọ lè bá kámọ̀ bọ́yá tọ́ sí khilafa lẹ́yìn rẹ̀ kó sọ fún wa àbámọ̀pá tọ́ sí Abbas ló sọ fún Ali pé mọ́já lọ bí o
tó tábà lè bí tó bá sọ pé àbá tọ́ sí àwọn Lárúbáwò ní fún àmọ́ láíláí wọ́n ní wà yìí ni mẹ́jà bá chance wà jẹ́ yes ife mẹ́jà lọ o so wọ́n wo yes kan tó bá jẹ́ no permanent knockout no gbogbo èèyàn ní ọmọ lò lẹ́rìí Ànábì sọ pé Ànábì sọ no nígbà tó lọ bá Ànábì sọ no pé sára fílẹ̀ báwọn kó ṣe pé jọ́ tó bá ń jù náà bóyá yóò kàn wá ṣe báwọn méjèèjì ní àwọn méjì náà wọ́n jẹ́ family Ànábì Abbas jẹ́ uncle Ànábì Ali jẹ́ cousin Ànábì Ali jẹ́ nephew fún Abbas ìgbà tán wá wọlé sọ́rọ̀ àtìgbà tó rí Ànábì náà nù kí ló dé tẹ́yìn ò sọ pé Ali fúnra ara ìgbà Ànábì ò tí kú wọ́n fẹ́ kó kú ni wọ́n ti ń béèrè pé tàbí khalifa lẹ́yìn ẹ̀kalẹ̀ ló tẹ́sọ̀ yẹn alábòsí òsì wọ́n ká wọ́n máa ń tán ṣe alábòsí ẹ sọ pé Ànábì ò tí kú Abbas àti Ali ti sọ pé já lọ lè bí tẹ́ kìí ìtọ́sí lẹ́yìn ìwà kò tí kú ó bá ìpínlẹ̀ Yorùbá ni àwọn àwọn wọn pa àmá nǹkan wọn pa ẹni rere ni wọ́n sallallahu alaihi wasallam òpùrọ́ òsì aláìní kan ṣe Ali àti Abbas ẹmà kó wà nínú ọ̀tàn pé àwọn lọ bá tó já lọ bá Ànábì pé kí ní yóò tó bá kú bó ṣe sojú yìí níjọ́ wo làbákì ṣe rẹ̀ níjọ́ wo ni Umar ṣe rẹ̀ èèyàn tánàbí kú tó bá débi pé lọ́sọ pánàbí tí kú àtẹni tó pé kó tó kú ló lọ lè bá pé bó bá kú tán kó kàn wá awó àní sàbùkù kankan náà sàbí Ànábì ṣùgbọ́n lórí gúlà àwọn olè ìfẹ́ yà ní kí ló dé ní tó wà ní ìgbà tẹ́ wọ́n Ànábì sọ́lá tán wọ́n ìfẹ́ Ànábì ara rẹ̀ yá jẹ́ mẹ́jà sọ kankan ni Ali wá sọ fún Abbas pé wọ́n dà pé mẹ́jà sọ kankan pé ara rẹ̀ yá kò ní kú ẹgbọ́n kan àwọn náà ti ń calculate ó wá dá lórí Abu Bakr àti Umar ni Abbas wọ́n á jáde tán Ali wá ní ara rẹ̀ ti yá Abbas ara wo ní yá ẹni tó rí jọ mẹ́ta náà lókùn tó rùkú then ó ní anta wallahi abdul aso bada tala lẹ́yìn jọ mẹ́ta ní khalifa nílẹ̀ tó jọga ẹmọ́ pé torí omi wá inni la'arifu wujuha bani Abdul Muttalib indal maut àwọn ọmọ Abdul Muttalib mi mọ́ bójú wọn ṣe mọ́ rí tán máa fẹ́ kú ọmọ Abdul Muttalib lèmi Abbas ní Abdul Muttalib eléyìí náà bàbá jẹ́ náà Abdul Muttalib ó ti ní bójú wá ṣe mọ́ rí sọ lójú ti rí ìjọ mẹ́ta náà lókù tí báwọn lọ lè béèrè ní pé kánábì sọ báyà wọn tọ́ sí Ànábì ò tí kú o Ànábì ò tí kú o àwọn ṣe yìí so ìjọ́wò ni Umar sọ yìí ìjọ́wò l'Abu Bakr sọ torí pé kàn sáàfẹ́ lẹ́mpì àpapọ̀ máwọn Ṣíà àti ìkẹ́kọ̀ọ́ òye ẹwà ń da ogbẹ̀ ẹ̀rú ẹ̀ṣẹ́ wá rí torí kò wá dùn wá ṣe kìíní kankan àṣẹ́lẹ̀ ń wí kò sínú tírà kò sẹ́nìkan tí ó gbà lọ́wọ́ yín òun la sọ yẹn Abbas àti Ali lọ lè bá Nẹ́bì nígbà tó ti rà Nẹ́bì náà fi ń béèrè pé ṣe kìíní ìtọ́ sáwọn ẹsọ bí Abu Bakr sọ fún ti sọ sóhun ẹsọ bí tó mọ̀ sọ pé ìtọ́ sóhun lẹ́yìn bàtà bí wà kú tán àwọn tó ipá Nẹ́bì lóníká Abu Bakr ma lídìí wọn ó ní Abdullahi ibn Mas'ud fi sọ nígbà náà bí Ali sì ní wọ́n lọ sọ pé nígbà tán sọ pé ẹ̀yẹn wọ́n sọ pé Abu Bakr kan ní ó jẹ khalifa ó ní raḍiyAllāhu Rasulullahi sallallahu alaihi wasallam li dīnina afalā nardā'u li dunyānā Ànábì chúùsẹ̀ ó yọ́nú sí pé kó máa lídì ẹ̀sìn wa òní kó máa lídì ìran kátọ́wà kílẹ̀dà wá ní chúùsẹ̀ fáyé wa ẹgbẹ̀ta kan sọ fún abítẹ́ ẹ̀ká lọ bẹ́ẹ̀wà béèrè pé èwo ni wọ́n fẹ́ para rẹ̀ sí Ali tó ló fẹ́ jà fún yìí só ṣe bẹ́ àfá Abu Bakr àbí kò ṣe ó ṣe Abu Bakr ti wá kú ọdún méjì ṣe bó ṣe ẹ̀kọ́ tún máa jagbada só ṣe fún Umar àbí kò ṣe ó ṣe só ṣe fún Uthman àbí kò ṣe ó ṣe kí ni àgbákò pé torí pé àwọn Abu Bakr ẹni ṣe ó fẹ́ sọ pé Ali fẹ́ràn Ànábì ju Abu Bakr lọ àwọn ọ̀rọ̀ rúrùn tí ò dáa rárá ni tó yẹ ká máa sọ dẹ̀ láti wá yanjú ẹ̀ Abdullahi ibn Mas'ud wá sọ wípé nígbà tọ́rọ̀ kan Ali àti Uthman gan tán kan méjì kalẹ̀ táwa sàábí Ànábì wá chúùsù Uthman in táwa sàábí Ànábì ṣe ni pé ẹni tó lò ó ní wallayna ala anfusina ala umurina khayrana ẹni tó lórí jù nínú wa la chúùsì nígbàtà chúùsù Uthman ó fà Ali wà lámúná alù gbogbo effort láti make àtọ́ arrive sí anybody tí bá ti ń sọ ẹ sọ pé ẹyà gbé ìsíra wọn
ẹni tó ṣe rí pé kánábì tó kú wọ́n ti lọ lè bá pé bóò ni àtẹni tí ò ṣe rárá ẹ wá fẹ́ change ìtàn ẹ wá ń yí ikú yìí kalẹ̀ and Abu Bakr sí Ali àmọ́ tó pé ṣí àti mọ̀ wípé kò sí bóhun ṣe fẹ́ wà ní Súfí kóhun bú Abu Bakr àti Umar kóhun rọ́nà lọ àwọn ilé ìwà fẹ́ mọ̀ prepare grandi fún wa ẹ máa tọ́lẹ̀ sí wọn kẹ́ tó lè fanta mọ̀ sí àfin ńlá náà Abu Bakr àti Umar ní pé ṣe mọ̀ pé ó dùn Ali àṣẹ ni Ali tẹ ló dùn ó ṣe bẹ́ àfà Abu Bakr èwo lẹ́yìn fẹ́ máa kéjú ẹni tó nǹkan ṣẹlẹ̀ sí Ali tẹ ló dùn Abu Bakr lọ́dún méjì ó ṣe bẹ́ àfún Umar lọ́dún mẹ́wàá ẹgbọ́ ọdún méjìlá Ali tẹ ló dùn ó ṣe bẹ́ àfún Uthman ó lọ́dún méjìlá lẹ́yìn nígbàtí wọ́n wá ṣe bẹ́ àfún náà èyí ẹ̀sẹ̀ tó wá bẹ̀rẹ̀ tàgbákó tí ò ní ìtumọ̀ àṣẹ ni káwọn yẹn sì máa lè sí wọn ẹgbẹ́ ọgbọ́n pé tó bá fẹ́ sọ nígbà tánàbí ikú bó ṣe dùn ọ́ nígbà tí bàbá tiẹ̀ náà kú yẹn bẹ́ẹ̀ náà ló ṣe dùn ẹni tó jẹ́yà fún tó gbọ́nà jẹ́yàwó ẹ̀ so mọ́ àgbà pé Aisha náà kọ́ ìyàwó ànábì ni bó ṣe dùn Ali wípé kọ́sí òun kú ló dùn Aisha pọ́kọ òun kú kéèṣẹ́ nìkan náà kìtẹ́ ìbá kú kéèṣẹ́ nìkan náà lónìí àbẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀ ló ṣe dùn Hafsa pọ́kọ òun kú bẹ́ẹ̀ ló ṣe dùn Musalama pọ́kọ rẹ̀ kú bẹ́ẹ̀ ló ṣe dùn Zainab pọ́kọ ẹ́ ṣe bí pé bóyá Ali nìkan lànábì ní fámílì láwọn àṣẹ tí ò ní túnmọ̀ àti ẹ̀sọ́ kò sí èyí kéwú ẹ̀ẹ̀sọ́ èyí ọpọlọ náà ẹ̀ẹ̀sọ́ mẹ́bà tẹ̀ fẹ́ dá nǹkan rú yóò tẹ̀ ṣe díẹ̀díẹ̀ Wallahu a'lam Ọlọ́run bá kó fún alágbọ̀yẹ̀ ẹ̀sìn